wà ń gbọ́ tó mọ̀ ṣe tó lè fún láti lè jẹ́ èèyàn. Ẹ wá gbọ́ o, èmi lọ́nà kan pàánù ọmọ àjàgbé. Àpáta lébù ẹ̀ lẹ́bẹ̀rẹ̀ mi sí. Bójú bá dé onílé ewé òní dákẹ́, onílé màmá ṣàfihàn. Èmi ọmọ àjàgbé onílé páàlù ló ṣe farati nínú òjò ọ̀rọ̀. Ọmọ tá a bí lọ́jọ́ ọ̀lẹ́ áàdì tí Gẹ̀ẹ́sì ń pè ní Sunday. Ọjọ́ àìkú ní jẹ́ lọ́dọ̀ ọmọ Oòduà ọmọ aládé. Ọjọ́ tó ná fẹ́rẹ́ gidi lọ́jọ́ tí wọ́n bí ẹ. Ọjọ́ tẹ́dùmàrè ṣẹ̀dá àwọn òkè ńláńlá lọ́jọ́ tí wọ́n ń pè bẹ́ẹ̀. Olóríire alágbára àti olókìkí ènìyàn ni ìwọ jẹ́. Ṣé bí ọjọ́ Sunday lábí ọ? Aláfíjú ọmọ gẹ́gẹ́ bí ẹyẹ tó fíjú tí ń jẹ ní gbangba wájú dé ọba. Gbìyànjú kọ́ ọmọ ní sùúrù gan-an ni. Ìfẹ́ sí gbogbo èèyàn tọwọ́ rẹ̀ àmúlélé. Kó o lè di èèyàn pàtàkì láàrin ẹgbẹ́ pẹ̀lọ́gbà. Gbìyànjú láti máa ka nǹkan sí o. Yàgò fún àtà tí mú ìṣòro pé kẹ̀sìn. Irẹ́ kì í fa ipò ẹ̀yìn bí kò so ipò iwájú lọ̀pẹ́ ibi tó ta tí tó bá rẹ́ iwájú nílé ojúgun. Gbìyànjú láti jẹ́ nínú rẹ̀ kí o túwọ́ ká kó o lè jẹ́ ní ìbọ̀wọ̀ fún láàrin gbogbo ẹ̀dá èèyàn. Jọ̀wọ́ o, èmi ń bẹ̀ ọ́ o, torí kọ́ńbó lónìí mú àtìrò lónìí ìyẹ́gẹ̀rìn. Ìgbéraga ni tọmọ tá a bí lọ́jọ́ Sunday sáyé. Dákun yàgò fún ìwà ìgbéraga. Ìgbéraga ni ìgbéra sọ́nẹ̀ láyé bí. Ìgbéraga ní síwájú ìparun fún gbogbo ẹ̀dá èèyàn. Tẹ̀síwájú o nínú àwọn ohun ọ̀ṣọ́ kó jẹ́ funfun. Èmi ò sọ pé o gbọ́dọ̀ wọṣọ dúdú o. Àmọ́ ṣá o, aṣọ dúdú yóò mọ lékún ìṣòro rẹ ní funfun lẹ́yẹ sun. Ìṣẹ̀dá rẹ kì í ṣe dúdú, yàgò fún òkùnkùn. Ọjọ́ àlẹ́ hard lọ́jọ́ tó bí ẹ. O ti wá ṣeéṣeéṣe lórí kọ̀ọ̀ náà ni. Ìwọ tẹ̀lé àwọn ìwà wọ̀nyí kó wá máa gbàdúrà pẹ̀lú àwẹ̀. Aṣọ gbogbo pẹ̀lú ìtumọ̀ tó ní nárí. A ní sánmà méje, ilẹ̀ méje. Kò yà yín lẹ́nu pé háyàtì méje ni Súrátù Fátíhà ní. Ẹ bèrè lọ́wọ́ àwọn àlùfáà àtàwọn akẹ́wọ́n bá wa ṣí. Àṣé háyà kọ̀ọ̀kan fọ́jọ́ kọ̀ọ̀kan tó tó fọ́gbà àláwùrà. Alihamdulilayi Rabbil Alamina. Ní háyàtì tọ́mọta abílọ́jọ́ Sunday ọmọ ṣe. Òǹkà orúkọ rẹ pẹ̀lú orúkọ màmá tó bí ọ̀dà sáyé. Bẹ̀rẹ̀ àwẹ̀ lọ́jọ́ Sunday. Yàgò fún nǹkan ẹlẹ́mìí pẹ̀lú tó tọrọ nǹkan ẹlẹ́mìí wá sáyé láti gba àwẹ̀.